مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم مولاي صل. En toutes circonstances, dans le foyer, dans ton service, dans ton quartier, envers les voisins, envers tes amis, il ne faut jamais humilier personne. Voilà la leçon que le prophète est en train de nous donner. Il est en train d'inviter les gens à pratiquer l'humilité en toutes circonstances. N'importe où tu seras, n'importe quel milieu où tu vivras, il faut toujours avoir de bon caractère envers les gens. Il a dit, Allah m'a inspiré de vous ordonner l'humilité jusqu'à ce que personne ne se vante de personne et personne n'opprime l'autre. Vous voyez, c'est la leçon que le prophète est en train de nous recommander. Personne ne doit opprimer l'autre. Une fois que vous êtes tous les mêmes, le patron ne doit pas humilier son employé. Le père ne doit pas humilier son fils. Le père de l'élévation divine. Allah élève ceux qui sont humbles à sa majesté et humilie les arrogants. Le bon homme que nous sommes ici, personne ne peut reconnaître l'arrogant. Celui qui est arrogant, on ne peut pas le reconnaître. Mais lui-même sait en son propre sein qu'il est arrogant. L'arrogance ne nous avantage pas. L'arrogance ne permet pas d'atteindre le paradis le jour de la résurrection. L'arrogance fait perdre l'être humain dans ce bas monde et dans l'au-delà. Vous voyez, on dit que l'humilité fait partie des meilleurs actes d'adoration. Le prophète sallallahu alayhi wa sallam a dit, vous ignoriez le meilleur acte d'adoration. C'est quoi le meilleur acte d'adoration? C'est l'humilité. Parce qu'on nous dit, pour prier, pour faire les 5 prières quotidiennes, il faut te rabaisser. Il faut poser la paume de tes mains sur ta poitrine. Il faut regarder le sol. Et tu récites la sourate Fatiha. Même si les gens sont en train de parler à côté de toi, tu ne fais même plus attention. C'est pour te dire, tu n'es rien. La prière, c'est un acte d'adoration. Et le meilleur acte d'adoration, c'est l'humiliation. Il faut te rabaisser avant d'aller faire la prière. Si tu te dis, tu as déjà tout, tu as l'argent, pourquoi je vais encore prier? Pourquoi je vais encore faire ça d'accord? Pourquoi je vais encore jeûner? Ce que tu as là, tu n'atteins pas encore le niveau de Karun. Ce que tu as aujourd'hui, tu n'atteins même pas le tiers, le minimum de Karun. Mais malgré tout ce que Karun a, Dieu l'a fait quoi? Dieu l'a englouti dans la terre. Parce qu'il humilie les gens, il fait l'arrogance. Un chef de soeur en islam, c'est un hadith qui est rapporté par Khafil ibn Hajar. Al-Fud ibn Iyad a été interrogé sur l'humilité. Il a répondu, il se plie à la vérité, s'y soumet et l'accepte de ceux qui la disent. Vous voyez, même si c'est un petit qui est en train de dire la vérité, il faut te rabaisser et accepter la vérité. Al-Haq, la vérité c'est toujours amer. Mais si vous voyez que c'est celui que vous dépassez qui vous dit la vérité, si un frère de soeur en islam, soyez fiers de l'accepter. Parce que le jour de la résurrection, il va vous interrompre le jour de la résurrection. Wakifuhum. Ceux-là, le jour de la résurrection, Dieu va dire Wakifuhum, arrêtez-les. Innahum mas'ouloun. Nous avons des questions à leur poser. Donc, le fait d'être arrogant, ça ne t'avantage pas, ça n'avantage personne. Même dans la société, si tu es arrogant, tout le monde s'éloigne de toi pour ne pas dire envers son Seigneur. Et un jour, notre maître Ahmad al-Rufai se promenait avec un groupe parmi ses disciples. Un juif qui avait entendu dire que Ahmad al-Rufai était doux et humble a voulu le tester de savoir s'il est réellement comme les gens le décrivent ou non. Alors il vient vers lui, il dit, monsieur, qui a plus de valeur entre toi et le chien? Selon vous,
Quand quelqu'un se rapproche de vous, il pose la question, entre toi et un chien, qui a plus de valeur? Mettez-vous à la place de la personne. On te pose la question de savoir, entre toi et un chien, qui a plus de valeur? Même si c'est moi aussi, il n'y a même pas de solution. Je réponds automatiquement que c'est moi. Ou soit je ne vais pas répondre. Peut-être je peux gifler la personne qui m'a posé la question. Comment il peut me comparer à un animal? Mais celui-ci n'a pas réagi ainsi. Il dit, il ne s'est pas fâché de plus, il ne s'est pas renfrogné la mine. Il dit, vous pourriez même l'inciter en vous disant qui vous a incité si quelqu'un vous pose ce genre de questions. Mais non, Ahmad Rufai, qu'Allah soit satisfait de lui, n'a rien fait de tout cela. Mais avec douceur et modestie, il a répondu, si j'ai réussi à passer par le pont de Sira, dans ce bas monde, le chien est meilleur que moi. Qui peut accepter cela? J'ai fait ici en islam. Qui peut accepter? Étonné par la grandeur de l'humilité de Ahmad al-Rufai, le juif automatiquement a embrassé l'islam ainsi que sa famille et beaucoup de ses connaissances. Serviteurs d'Allah, je vous exhorte à l'humilité. L'humilité est une exigence de la part aussi bien des vieux que des jeunes, des riches que des pauvres, espérant l'agrément d'Allah. L'arrogance n'amène nulle part. L'arrogance est blâmable, aussi bien à l'endroit du croyant comme du non-adorateur d'Allah. Notons pour finir que la récompense ultime de l'humilité est le paradis. Allah a dit dans le Saint-Coran, Tilka darul akhir naj'alaha allazina la yarduna ulwan fil ardi wala fasad. Cette demeure dernière, nous la réservons à ceux qui ne recherchent ni à se lever, il connaît l'intérêt de tout un chacun de nous. Celui qui rabaisse pour son prochain à cause d'Allah, Allah va le réserver une grande place auprès de lui. Mais celui qui dit c'est moi aujourd'hui, de toute façon, nous demandons à Allah le Tout-Puissant de nous compter parmi ceux qui sont humbles, qui sont modestes et doux dans la société, toute vantardise et de tout orgueil. Nous te prions d'exaucer nos invocations, de bénir nos activités et de mettre la sincérité au sein de nos foyers, de nous accorder une belle part de ce bas monde et une belle part dans l'au-delà, et protège-nous du feu de l'enfer. Bihkila hawla haqqu oba ododo al-mubinu oba to fojú hàn, ọba tí ò pamọ́, ọba tí ń ṣe nǹkan tí gbogbo wa rí pé eléyìí Ọlọ́run ọba ló ṣe, ọba tí ń dá ẹjọ́ tí gbogbo wa náà mọ̀ pé ẹjọ́ yìí Ọlọ́run ọba ló dá, kì í ṣe ẹ̀dá ènìyàn. Wa ashhadu an la ilaha illallah, ajẹ́rìí pé Ọlọ́run ọba náà aṣọ ni kò pé méjì. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, bákan náà àwa padà jẹ́rìí pé anabi wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe ọmọ Ọlọ́run. Bó ṣe bí ànábì náà bí ẹnìkọ̀ọ̀kan tiwa náà, ṣùgbọ́n Ọlọ́run wá ṣe ànábì lẹ́ṣà, Ọlọ́run ṣe lójíṣẹ́. Wa ala alihi, Ọlọ́run òkè àti ìlàkọ́mọ lọ́ba ànábì àti gbogbo àwọn alẹ́ àtàwọn sàhábà rẹ̀. Wa tabi'ina lahum, àti gbogbo àwọn tábìyìn tó tẹ̀lé tí wọ́n ṣe dáadáa lẹ́yìn ẹ̀ biksan ila yawmiddin títí fi di ọjọ́ kẹyìn. Faya ayyuhan nas, gbogbo èèyàn apèyìn. Ibadallah, gbogbo ẹrú sí Ọlọ́run apèyìn lọ́kùnrin àti lóbìnrin. Ittaqullaha ta'ala, ẹjẹ́ àbẹ̀rù Ọlọ́run ọba bá lè kí ọlá. Àní Ọlọ́run ọba náà láàmà bẹ̀rù nígbà tí kò bá sẹ́nìkan tí ń bẹ pẹ̀lú wa. Ọba yìí náà láàmà bẹ̀rù nígbà tó bá ṣe ká ní pé àwa nìkan náà la kù nínú òkùnkùn ni, nínú ìmọ́lẹ̀. Ọlọ́run ọba yìí náà láàmà bẹ̀rù lópin ìgbà tí a bá fẹ́ ṣe aburú fọ́mọ̀lá kejì tá a bá sì ń bẹ̀rù Ọlọ́run ọba náà á máa padà mẹ́. Wa'alamu anna taqwallah, ẹjẹ́ àlọ́mọ àmàdájú pé láti ibi ìgbáyà Ọlọ́run yìí, ìbẹ̀rù Ọlọ́run, láti ibi ìbẹ̀rù Ọlọ́run yìí, òun náà ni ó ṣokùnfà sábàbí tí gbogbo wa náà á fi ṣorí láyé ń bí àti ní gbangba al-qiyamah. Ayyuhal ikhwatul kiram, gbogbo ọmọ ìyá mi alápẹ̀lẹ́ nínú Islam. Ta'ala bina al-yawma natahaddathu an tawadu'in fil Islam. Lẹ́ni tá a wà yìí á bá ara wa sọ̀rọ̀ lórí ìtẹríba, ìbọ̀wọ̀. Báwo ni ẹ̀dá ó ṣe máa yẹpẹrẹ ara ẹ̀ níwájú ẹ̀dá ẹlẹgbẹ́, eré ẹ̀ lá bá ara wa sọ̀rọ̀ sílẹ̀ nì. Ẹ̀rí ń tá ń pè ní ìtẹríba,
huwa tazallulu wal bu'du an iqtirabi nafs òun náà ni kí ẹ̀dá ènìyàn kó yẹpẹrẹ ara ẹ̀ gbogbo ohun tó bá jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ níwájú ẹ̀dá ń pè mí jẹ́ nǹkankan gbogbo ohun tí yàn bá jẹ́ kí yàn ṣe kíni kí yàn má tàn rẹ̀ jẹ níbi ẹ̀mí ẹ̀ má tàn rẹ̀ jẹ níbi ẹ̀mí ara rẹ̀ má máa ṣe bí ń pè ìwọ nìkan ni ìwọ ni ìwọ ni ìwọ ni òun náà là ń pè ní àtàwádùn káyìsù kọ́ọ̀lù gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n mú sọ iná tàwádùn ẹni ohun tá à ń pè ní ìtẹríba wọ́n lé inú mọ́ al-khalq wal-khudū' ẹ̀rí òun náà ní ká ṣe kíni ká rẹ̀ nílẹ̀ ká sọ ayé di yẹpẹrẹ ká má pe ayé ní nǹkankan pẹ̀lú ìwà tá a bá ní agbọ́dọ̀ máa yẹpẹrẹ ayé wal-khuluq ma'a khudū' tàbá sì rí òdodo ńlẹ̀ báyìí ẹ jẹ́ ká fi kárí mi ńlẹ̀ ká gbà fún òdodo ń pé eléyìí òdodo ni a gbà fún ká fira wa ńlẹ̀ ká bọ̀ fún òdodo ẹ̀rí wọ́n fi Qur'an inú Qur'an Karim tí a rí kò sí gbólóhùn kan kò sí kíkọ̀ kan náà Qur'an tí ó mú jáde nípa tàwádùn nípa ìtẹríba nípa ìyẹpẹrẹ ara ẹni ṣùgbọ́n a rí àwọn ọ̀rọ̀ tó jọ a rí àwọn gbólóhùn tó jọ nínú al-Qur'an tí àfa ń sọ fún anul Qur'an pé wa ibadur rahman ẹni àwọn tí a ń pè ní ibadur rahman àwọn ẹni ọlọ́run yìí alladhina yamshuna ala al-ardi hauna àwọn náà ni àwọn tó ṣe ká ní pé wọ́n máa rìn lórí ilẹ̀ báyìí wọ́n máa rìn lórí ilẹ̀ ní ti pẹ̀lẹ́ wọ́n máa rìn lórí ilẹ̀ gẹ́gẹ́ bí pé bóyá ilẹ̀ tí wọ́n tẹ̀ náà nǹkan kan bẹ ní abẹ́ ilẹ̀ náà tí wọ́n fẹ́ tẹ̀ nǹkan náà mọ́lẹ̀ kó fọ́ wọ́n máa rìn alladhina yamshuna ala al-ardi wọ́n máa rí wọn báyìí wọ́n máa rìn lórí ilẹ̀ ẹ ṣe kó bẹ́ẹ̀ eré ẹ̀yìn ni wọ́n ti rìn kíkẹ́ yìí náà máa fọ̀ wọ́n máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n máa bẹ̀wò ilẹ̀ náà ẹ̀rí ohun tá à ń pè ní alhaun afáwà al-Qurtubi ń sọ fún wa pé alhaun masdar hayyinun òun náà ni ohun tá à ń pè ní alhaun òun náà ni kí àyẹ pé ara ẹ̀ gbogbo ohun tó bá jẹ́ tó bá rìn lérí ilẹ̀ mọ̀ pé ilẹ̀ ju ẹ lọ gbogbo ohun tí yàn bá jẹ́ láyé tí yàn bá ti ń lọ lérí ilẹ̀ báyìí kéèyàn máa bọ̀wọ̀ fún ilẹ̀ tí a ń rìn pé ilẹ̀ tí mò ń rìn lérí ẹ̀ yìí lóòótọ́ ìwọ ló ń rìn lérí ilẹ̀ náà àmọ́ kò gbọ́dọ̀ gbà pé ilẹ̀ náà jù mí lọ o gbọ́dọ̀ yẹpẹrẹ ara ẹ fún ilẹ̀ náà nítorí kí ni wọ́n ní wa huwa mina as-saqina òun náà ni kéèyàn ní ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ wal-waqa kéèyàn sì máa farabalẹ̀ téèyàn bá ti ń rìn tí olóyè bá ti ń lọ ẹni tó bá ní farabalẹ̀ lẹ́yìn ẹ máa rí láàrin lágbájá sì ń rìn èrí sì ń wù yẹn rìn lágbájá ń lọ ń sì ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìwà lágbájá ìwà náà tutù ẹ máa rí nínú ìṣesí ẹ lérìn wọ́n fi tafsir yamshuna ala al-ardi ẹ̀rí nínú ìfọ́síwọ́wọ́ lọ́dọ̀ àwọn onítafsir ọ̀dọ̀ àfà wọ́n ní yamshuna ala al-ardi tí a máa sọ pé èèyàn rìn lérí ilẹ̀ báyìí khulama mutawaddi'ina yamshuna fi kisar ẹ̀rí òun náà ni kí a máa fi kéèyàn yẹpẹrẹ ara ẹ̀ kéèyàn fi ara balẹ̀ kéèyàn ṣe kíni kéèyàn wá gbà pé eré ilẹ̀ tí mò ń rìn yamshuna fi kisardin mò ń rìn lérí ilẹ̀ kan tó ṣe ká ní pé ó ṣeé ṣe ó ń rìn lérí ilẹ̀ lẹ́nìí ó ṣeé ṣe ilẹ̀ ọ̀la tí ó mọ lọ́la ìwọ padà máa bẹ lábẹ́ ilẹ̀ náà ilẹ̀ ó sì máa bẹ lọ gbére eléyìí ló fi ń sọ fún wa pé àtàwádùn ìmọ̀ yẹpẹrẹ ara ẹni ìmọ̀ fìrẹ́ ẹni lọ́kàn balẹ̀ ẹ̀dá bá rìn lérí ilẹ̀ ó gbọ́dọ̀ máa fara balẹ̀ ẹ bá rí ẹ mọ̀ pé lágbájá ń lọ ń rìn ìrísí ń wù yẹn rìn Al-Qur'an wa sọ fún wa wala tamshi fil ardi maraha Al-Qur'an má ṣe máa rìn lérí ilẹ̀ pẹ̀lú fáàrí má ṣe máa rìn lérí ilẹ̀ pẹ̀lú kárìmí má ṣe máa rìn lérí ilẹ̀ bó ṣe wẹ́ kó máa gapá innaka lan takhriqal arda gbogbo bó ṣe ń rìn tó ń fa agídí rìn lérí ilẹ̀ rìn ilẹ̀ náà ò lè ṣí mẹ́lẹ́sẹ̀ gbogbo agídí tó ń lò tó ń wọ bàtà tó ń gbé ilẹ̀ náà bí ṣe wà náà ni ó máa wà ó lè rìn sí ilẹ̀ kí ibi tó rìn sí kí ibi náà kó wà kòtò ewọ ni walan tabluga al-jibalu tula ó sì lè gànpá títí ìgànpá ẹ̀ náà kó wá ju òkè lọ ó dà ẹ̀wọ̀n ní mọ́sáàsì tà wà yìí ta ni ó gànpá títí apá ẹ̀ yóò ju mọ́sáàsì tà wà yìí lọ kò sí ẹni pé àyà yìí ọlọ́run fi yẹpẹrẹ gbogbo àwọn ẹ̀dá dámọ̀ pé àjẹ́ kankan láyé ń bí ọlọ́run yẹpẹrẹ ní kọ̀ọ̀kan wa pé gbogbo wa bá ṣe wà yìí àjẹ́ kankan ohun tá a jẹ́ náà ni pé ẹ̀dá la jẹ́ à ń bẹ lérí ilẹ̀ a bá lọ títí inú ilẹ̀ náà lápàdà sí gbogbo ohun tá a bá jẹ́ ni wọ́n ní gbogbo àsìkò tá a bá ti fi rìn lérí ilẹ̀ wala tamshi fil ardi maraha ẹ mọ́ mọ́ jẹ́ àṣekárí mi ẹ jẹ́ àmọ̀rin pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìbọ̀wọ̀
àwọn ìdábàárí wa gan mọ̀ pé lágbájá ara ẹ̀ sì balẹ̀ lérí rìn àmọ́ ẹlòmíì yóò máa rìn nínú ìrìn sí ẹlẹ́tì mọ́mọ́ ìwà tó ní ẹ̀rí Al-Qur'an kọ̀ fún wa pé gbogbo kíní yìí kò dáa wa kadhalika akhbara Allahu ta'ala an Qarun ẹ̀rí ọlọ́run wá ròyìn Qaruna tí gbogbo àmọ̀ pé olówó ni ọlọ́lá ni gbogbo nǹkan tí ń tọrọ gbogbo nǹkan tó fẹ́ ọlọ́run ṣe fún un ṣùgbọ́n kí ni annahu kharaja ala qawmi fi zinatihi wa anna Allah ta'ala khasafa bihi bidari ila ardo ẹ̀rí gbogbo ìjọ tí ń bẹ lẹ́yìn Qaruna ń gbà náà Qaruna kì í ṣàpọ́nlé wọn kì í gbọ́n wọn lé ìmọ̀ ń yẹpẹrẹ wọn àní kò tí ọlọ́run níṣẹ́jú ọba tó ṣe bẹ́ẹ̀ lánàá ọba náà sì tún kù lórí ilẹ̀ tí ó padà ṣe bẹ́ẹ̀ fáwọn tèmi náà gbogbo àwọn náà ta ní nǹkan lọ́wọ́ ẹ máa jẹ́ máa ṣègbéraga ìgbéraga yìí ìgbéra sánlẹ̀ ni kò síbi tí yóò gbé wa lọ ó kò parun ní ìgbéraga yóò padà gbé wa dé ẹ̀rí Qaruna gbogbo ọlá tó ní gbogbo ilé tó ní gbogbo ẹ̀ sì wọlé ń jọyọ̀ kan náà gbogbo bí Qaruna ṣe ní ọlá tó bá ṣe máa ń pè Qaruna olówó gbogbo ẹni tó bá bímọ ń gbà náà wọ́n máa sọ ní Qaruna nítorí kíni ọlọ́lá ni kọ́mọ tiwa náà kó lè lọ́lá ni gbogbo àwọn tí máa ń ṣe kíni wọ́n bímọ ń gbà náà wọ́n sọ ní Qaruna àmọ́ ìgbà tó ti wọlé báyìí ẹnìkan ò tún sọ Qaruna mọ́ nítorí àtúbọ̀tán ò dáa wal aqibatu lil muttaqin gbogbo wa bá ṣe wáyà àti ṣe kankan o àtúbọ̀tán nìkan kan wa ní ká máa lọ tún ṣe tí àtúbọ̀tán wa bá dáa òun náà lámọ̀ kí Ọlọ́run pé akulé àmọ́ tí àtúbọ̀tán nìkan kan wa bá dáa kí lábẹ́lẹ̀ sọ fọ́lọ́run jama lọ́kùnrin àti lóbìnrin ẹ má jẹ́ á máa rìn lérí ilẹ̀ pẹ̀lú ìgbéraga ẹ má jẹ́ á máa rìn lérí ilẹ̀ pẹ̀lú kárí mi àná tó kọjá àjẹ́ kankan èní tá a wà yìí Ọlọ́run wa ní ká máa dèèyàn ká jẹ́ nǹkan ọ̀la tí ń bọ̀ ipò la màtá fẹ́ wà lọ́la tí ń bọ̀ tó bá dà bẹ́ẹ̀ ẹ jẹ́ á fi èní ká fi tún ọ̀la tí ń bọ̀ ṣe ẹ má jẹ́ á fi èní bọ̀ lájẹ́ ẹ̀rí Ọlọ́run wa sọ fún ọ̀nà al-Qur'an wala tusa'ir haddaka linnas wala tamshi fil ardi maraha inna Allah la yuhibbu kulla mukhtalin fakhur Ọlọ́run wa ń pè wá sákèsì buwa náà bá ṣe wà yìí bá ṣe pọ̀ tó bá ṣe kéré mọ́ gbogbo ẹni tí máa ń bẹ níwájú wa tí máa ń sọ̀rọ̀ fún wa ẹ má jẹ́ àmọ́ ṣe ṣí ẹ̀ ọmọdé ni àgbàlagbà ni lópin ìgbà tí a bá ti ń bẹ níwájú ẹ̀ tí bá ti ń sọ̀rọ̀ fún wa ẹ má jẹ́ ayé ojú ẹ̀yìn sọ̀tà lòun kí ló fẹ́ sọ fún mi tí mi ti mọ̀ alukọ́rù wala tusa'ir ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ má ṣe máa yí ojú ìpadà kó níwájú àwọn èèyàn lásìkò tó máa ń sọ̀rọ̀ fún yín ẹ má ṣe máa ṣe kárí mi sí wọn lásìkò tó máa ń sọ̀rọ̀ fún yín wala tamshi fil ardi ẹ má ṣe máa rìn pẹ̀lú kárí mi lórí rẹ̀ inna Allah la yuhibbu kulla mukhtalin fakhur dájúdájú Ọlọ́run ọba kò nífẹ̀ẹ́ sí àwọn oníkárí mi àwọn tí wọ́n ṣe fáàrí lórí rẹ̀ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí wọn kí lọ́lọ́run kọ́ wa ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ àtàwádùn ẹjẹ́ àmọ́ ara wa lẹ̀ ní gbogbo àyíká ìta abádé ẹjẹ́ àmọ́ bára wa sọ̀rọ̀ pé àjẹ́ nǹkankan ẹjẹ́ káwọn èèyàn máa pè wá pé àjẹ́ nǹkan àwọn náà ká mọ̀ sọ fúnra wá pé àjẹ́ nǹkankan àtàwádùn ẹ̀yìn tán pè ní tàwádùn yìí khuluqun nabawiyyun ìwà àwọn anábì ní sallallahu alayhi wa sallam ọwọ́n bí Aisha ìyá mu'mini ani tàwádùn rasulillah sallallahu alayhi wa sallam fi baytihi báwo la anabi ṣe máa ń gbé báwo ni ìgbésí ayé anabi báwo ni ṣe máa ń ṣe nínú ilé ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ ma kana rasulu sallallahu alayhi wa sallam ya'mal fi baytihi báwo la anabi ṣe máa ń ṣe ilé ẹ̀ qalat yàwó Aisha wa ń dáhùn kana basharan min al-bashar ẹ̀rí anabi ohun tí a máa ń pè ní èèyàn nínú èèyàn la anabi jẹ́ tabafẹ́ ròyìn anabi àlè kóńbi basharan min bashir anabi èèyàn nú èèyàn ni yalfi sábàwò wàhálà ṣáàtàwò gbogbo ẹ̀gbin tí máa ń bẹ láàṣọ anabi ìgbà míì òun náà fún rẹ̀ báyìí ni ó gbé àwọn aṣọ náà yóò yọ àwọn ẹ̀gbin náà kó èyí tí èkó pàṣẹ fún ìyàwó ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ òun náà ni máa ń ṣe kíni ni máa ń gbé àwọn aṣọ náà ni máa ń yọ ẹ̀gbin kó lára àwọn aṣọ náà kò pèrè lánàbì ẹ̀rí wa kana sallallahu alayhi wa sallam yudkhilu surur ila qulubi zawjatihi ummahatil mu'minin ẹ̀rí ànábì wa Muhammad ìmọ̀ ń gbin ìdùnnú sí ọkàn fún ìyàwó ẹ̀ àwọn ìyàwó ẹ̀ tá à ń pè ní ìyá ọmọmìnì ànábì máa ń gbin ìdùnnú sọ́kàn wọn yudkhilu surur ila qulubi zawjatihi ìmọ̀ ń gbin ìdùnnú sọ́kàn wọn ẹ̀rí ohun tá à ń pè ní tàwádùn òun nìyẹn tí yẹn bá ń bẹ ní àyè kan ó ń gbọ́dọ̀ mọ̀ pé lágbájá tẹ bá súnmọ́ ẹ̀rí ọ̀kọ́ gbà lára ẹ̀
tẹ́ bá súnmọ́ tẹ́ bá ń banújẹ́ tẹ́ bá dọ́dọ̀ ẹ̀ ẹ rí ìdùnnú látara ẹ̀ tẹ́ bá ń wá nǹkan tẹ́ bá dọ́dọ̀ ẹ̀ ẹ padà rí nǹkan náà dọ́dọ̀ ẹ̀ tẹ́ bá ń wá ọgbọ́n kan tẹ́ bá dọ́dọ̀ ẹ̀ yóò padà fún yín ní ọgbọ́n náà yóò ya ẹni làákàyè náà. bẹ́ẹ̀ ni anabi ní kí gbogbo wa náà ká wà inna Allah awha ilayya an tawadu hatta la yafra ahadun ala ahadin anabi lòun ti gbà wáyìí pé gbogbo wa náà ká máa ṣe ìbọ̀wọ̀ ìyẹpẹrẹ ara ẹni ò gbọdọ̀ sí fún wa ká máa pẹ́ra wa lé títí di àsìkò tí hatta la yafra ahadun ala ahadin ẹnìkan ò gbọdọ̀ yẹn ẹnìkan jẹ wala yabghi ahadun ala ahadin ẹnìkan ò sì gbọdọ̀ ṣe jàmbá fọ́mùlà kejì gbogbo wa náà amajẹ kini amajẹ sawa nga kan náà ni gbogbo wa ẹ̀rí ohun tá à ń pè ní tawadun ohun nìyẹn alukur'an ó tún sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ bákan náà pàtó alukur'an sọ fún wa ní pé a gbọdọ̀ ṣe kini a gbọdọ̀ mọ ṣe ìyẹpẹrẹ ọmọlà kejì a gbọdọ̀ mọ pọ́n ọmọlà kejì lé gbogbo àsìkò tí a bá ń bẹ níwájú ẹ̀dá adama tí máa ń sọ̀rọ̀ fún wa ẹ má máa jẹ́ àwọn òrùn pé ta lélẹ́yìí kí lòun ta lòun jẹ́ bọ́n ṣe dá ẹ bẹ́ẹ̀ náà ló dá àwọn náà bọ́n ṣe dá ẹnìkọ̀ọ̀kan wa á máa ní ọlá ju ara wa lọ ṣùgbọ́n ẹnìkan kọ́ mọ́ fi ọlá fi jẹ ẹnìkan má lẹ́nu pé lágbájá mọ́ ní ọlá jù lọ gbogbo ohun tí máa ń sọ kò sọ́gbọ́n kan bẹ́ẹ̀ ọlọ́run ní gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ kó mọ̀ retí ayé nínú náà ẹ̀rí gbogbo àná tá a ti máa ń jẹ́ tàwádùn ìbọ̀wọ̀ níbi iṣẹ́ la bá wà ní ọ̀gá gbọ́dọ̀ mọ̀ pé lágbájá ọmọọṣẹ́ ni ó lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà èmi náà ní tèmi náà tàmẹ́dò ọmọọṣẹ́ mi ni n bá sọ báyìí òun náà ní ẹ̀tọ́ tiẹ̀ náà àmọ́ lágbájá ẹ̀tọ́ ètí mẹ́lẹ́dọ̀ mi ọlákòmù jù lọ ń jẹ ìtọ́nà mọ́lẹ̀ Al-Qur'ani kọ̀ fún wa wọ́n ní nǹkan bẹ́ẹ̀ wọ́n ní kò dáa ẹ̀rí kana Sayyidina Ahmad Rifai afa àgbà kan ọmọ pé ní Ahmad Rifai zata yawmin ìjọ kan yín lọ pẹ̀lú ọ̀jẹ̀mẹ́ in lọ pẹ̀lú ọ̀jẹ̀mẹ́ fani wa bi zalika yahudiyan kana yasmau anna Ahmad Rifai yahudi kan ẹ tí ì ṣe mùsùlùmí ó lóun gbọ́ pé Ahmad Rifai ìmọ̀ ṣàkólé kan èèyàn ìmọ̀ pọ́n èèyàn lé ó mọ ìbọ̀wọ̀ sí ẹ̀dá kì í yẹpẹrẹ ẹ̀dá ọwọ́ lọ bá olóhùn fẹ́ dán òun jọ kan olóhùn mọ̀ pé onísùúrù ni àwọn èèyàn máa ròyìn ẹ̀bẹ́ pé onísùúrù ni ó ní ìfaradà olóhùn òun fẹ́ àtẹ̀sí ẹ̀ńjọ kan ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ó ní waqala lahu ya sayyid ń sọ pé anta afdal amil kalbu ń bí pé nínú ìwọ àti ajá ta ló fi ní ọlájú nínú ìwọ pẹ̀lú ajá tàbá gbé ajá sí dùó tàbá gbé ìwọ náà tí ń bẹ tó ń pè rẹ ní Rifai tàbá gbé sí dùó ta ló fi ní ọlájú nínú ẹ̀ méjèèjì faqala sayyid Ahmad Rifai afa Ahmad Rifai wá fún lẹ́sì èsì tó fún èmi náà lè fún ìwọ náà tó jẹ́ mùsùlùmí ǹjẹ́ ìwọ náà lè fún tó bá fi ewé ajá tó bá fi ewé ẹran oko kí ẹ̀dá ẹlẹgbẹ́ kó wá báyẹ kó máa bí ẹlẹ́rìí pé nínú ìwà àtajá ta ló fi lọ́lájú nínú ẹ̀ méjèèjì tó o bá bu o bá lè gbà létí ọ̀kan ní méjèèjì àbó òní dá lóhùn ṣùgbọ́n àfáà yìí ò ṣe bẹ́ẹ̀ àfáà yìí wá ń dá lóhùn ó ní inna jawta ala sirat fa ana afdal ó ní tó bá ṣe ká ní pé èmi tí mò ń bẹ níwájú tó ń bi mi lọ́rọ̀ ilé fún ẹlẹ́sìn kan lẹ́ni tí mo wà yìí ó dìyàn gbé dàlẹ́ kìyàmà tí n bá kọjá lé afárá tí ó mú mi wà lè jẹ́ náà tí n bá kọjá lé afárá náà báwo la afárá náà fẹ́ wà njọ́ náà afárá kékeré kan ni afárá náà yóò mọ̀ yọ ṣùgbọ́n eré afárá náà ni gbogbo wa náà fẹ́ gba wà lè jẹ́ náà ẹni tí afárá náà bá ti yọ ṣubú abẹ́ afárá náà báyìí iná ní mẹ́ńbẹ́ afárá ìwà ń da lóhùn lópin ìgbà tí n bá ti fi lè kọjá gba eré afárá náà fi wọnú ọgbà àlìjẹ́ náà mo lè máa dẹ́ lóhùn gbà náà pé mo ní ọlá ju ajá lọ ṣùgbọ́n lẹ́ni tí mo wà yìí ajá ní ọlá jù mí lọ lẹ́ni tó ń bi mí lọ́rọ̀ yìí òun fi mí wé ajá mo gbà pé ajá ní ọlá jù mí lọ lópin ìgbà tí èmi náà yìí tí máa túbọ̀ tán tèmi náà ó di ìgbà tí n bá máa túbọ̀ tán mi pé mo kọjá lẹ́yìn afárá yìí tí n bá lọ bọ́ sọ́gbà àlìjẹ́ náà nítorí mo pé tó lẹ́ni tí mo wà yìí ìbéèrè tó bi mí jọ́ kìíní àná mo ní ọlá ju ajá lọ jàmá ẹjẹ́ àwò lọ́kùnrin àti lóbìnrin àwa náà tó má bí wa lérè bẹ́ẹ̀ tó má bí ẹ lérè pé ìwọ àtajá àbí ìwọ ẹtẹran oko ta ló fi ní ọlá jù náà méjèèjì ẹ̀rí gbogbo eléyìí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé àtàwádùn ìyẹpẹrẹ ara ẹni
tó bá yẹpẹrẹ níwájú ẹ̀dá èyí ò tí sọ pé ó yẹpẹrẹ rẹ níwájú ọlọ́run gbogbo ẹni tí yẹpẹrẹ rẹ lójú ẹ̀dá ọlọ́run padà máa ṣe kíni ọlọ́run máa gbé ga nítorí àtàwádùn ìyẹpẹrẹ rẹ nìyí wọ́n ní ìbáàdàtún ìjọsìn kan lòun náà jẹ́ lọ́tọ̀ ẹni tí ò bá ní tàwádùn wọ́n ní báwo ni yóò ṣe kíni yóò ṣe máa jọ́sìn fún ọlọ́run wọ́n ní ohun tó fi ní ọlájú nínú ìbáàdà òun náà ní àtàwádùn òun náà ní kí a máa yẹpẹrẹ rẹ ni ohun tó yẹ ká máa dìrọ̀ mọ́ nínú ẹ̀sìn jù òun náà ni àtàwádùn ṣùgbọ́n àwa afi gbogbo ẹlẹ̀ ohun tí ó yẹ ká dìmọ́ náà là ń dìmọ́ ẹ̀rí pé tí a bá fẹ́ kírun gbogbo wa náà gbogbo ohun tàjẹ́ a máa ń gbàgbé ẹ̀ a pa ọ̀pọ̀ a fọwọ́ sí gbáyà a dojúbolẹ̀ a ń ṣe kíni a máa kírun ó dàtà là ń kírun náà fún ọlọ́run ó dà ń jẹ́ àwọn ọlọ́run náà a rí ṣùgbọ́n wọ́n sọ fún wa pé fa in lam takun tarahu fa innahu yaraka tí o bá ń gbàǹpé wò ọlọ́run ìgbàǹpé ọlọ́run tí o ń sin ọlọ́run náà rí ẹ̀ àtàwádùn kan náà ni gbogbo wa náà fi máa ń bọ̀wọ̀ la máa ń fi sáà la fi máa ń jọ́sìn á máa kírun yàmùyàmù máa jẹ ẹlòmíì kò lè pa nǹkan ó máa dúró ẹgbẹ́ ẹlòmíì kò lè wo ọ̀tún kò lè wo òsì ń bọ̀wọ̀ fún ta ni ọba tí ò rí ní ń bọ̀wọ̀ fún ibi tó yẹ kí ẹ̀dá ó máa ronú sí jù òun náà nìyẹn ẹ̀rí kí gbogbo eléyìí gbogbo ara ní tí bá ń bẹ tí bá ti ń lọ lé ilẹ̀ wa ibadu rahman àwọn lẹ́yìn náà pè ní àwọn ẹni ọlọ́run yamshuna ala al-ardi hauna wọ́n máa lọ lé ilẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo àsìkò tẹ bá sọ̀rọ̀ sí wọn ò ní kankan tó fẹ́ sọ qalu salama àlàáfíà kó wọn bẹ fún yín náà ní gbólóhùn tí wọ́n máa dá yín lóhùn. jama lọ́kùnrin àti lóbìnrin ẹ jẹ́ á wo ara wa kó ní kálukú wo rẹ̀ níbi tó kù sí èmi náà wòrà tèmi náà níbi tí gbà tí mò ń ka ọdún èmi náà wòrà tèmi náà níbi tí mo kù sí ẹ jẹ́ á wòrà tiwa náà níbi tá kù sí níbi iṣẹ́ ni nínú ilé ta wà ní ládùúgbò ní báwo làwọn èèyàn mọ̀ wá sí ládùúgbò ẹlòmíì bá jáde kó lé ládùúgbò báyìí títí ó fi dé títí kò fẹ́ sálámà séèyàn kan àwọn aládùúgbò yìí kan náà ni ó ṣe padà gbà wá tí gbàmígbàmí bá dé ọlọ́mọdé àmọ́ àmọ́ tí wọn bá mẹ́ ládùúgbò kan ó dà ó kọ́lé síbẹ̀ ni gbogbo àsìkò tí aburú kan bá ṣẹlẹ̀ sí àwọn aládùúgbò ìlú kọ́kọ́ fẹ́ rí kó tó kàn wọ́n fámìlì ẹ̀ hakuli jar ẹ̀tọ́ aládùúgbò agbọ́dọ̀ mọ̀ fún wọn tó bá jáde kó lé láàárọ̀ mùsùlùmí ni kì í ṣe mùsùlùmí ẹlẹ́bọ ni kì í ṣe ẹlẹ́bọ tó bá ti jáde kó lé tó bá ti pàdé yàn láàárọ̀ ó gbọ́dọ̀ máa kéku ohun tá a fi máa mọ̀ pé lágbájá ó lẹ́kọ̀ọ́ wọ́n gbọ́dọ̀ fi ìwọ̀sí kan lò ẹ́ ládùúgbò ẹ gbọ́dọ̀ máa gbà pé wọ́n gbọ́dọ̀ máa jẹ́rìí kí ẹ tó débẹ̀ lágbájá àbẹ́ẹ̀kọ́ irọ́ ni wọ́n tẹ́ sọ yìí kò rí bẹ́ẹ̀ àmọ́ kí wọ́n sọ̀rọ̀ lẹ́kan náà kó sì máa rí ìtọ́ka náà lára ẹ lẹ́kan náà pé alágbájá bá yọ̀ òun náà ni ẹ má wà lọ́bì kan ṣáàdì ẹ̀yìn tó sọnù ẹ má tẹ̀sọ̀kò débi kan ẹ bá ti délé ẹ bá gbogbo àwọn kinní yìí gbogbo àwọn ìwọ̀sí yìí a gbọ́dọ̀ kọ́ ládùúgbò àtàwádùn mùsùlùmí gbọ́dọ̀ máa ní ìtẹríba ó gbọ́dọ̀ máa yẹpẹrẹ níbi gbogbo nǹkan ibo la ń rìn sí eré ilẹ̀ náà la ń rìn sí eré ilẹ̀ tá ń rìn sí yìí ilẹ̀ náà ló fi ṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa ẹ̀rí ọlọ́run pa àwọn màlẹ́kà láṣẹ pé kó lọ bu ìyẹ̀pẹ̀ akọ́ fi ṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa gbogbo màlẹ́kà ló kọ̀ àtàràlù nìkan báyìí òun ló lọ bá ilẹ̀ ṣèpinnu pé tí n bá bu díẹ̀ lọ́dọ̀ ẹ lẹ́ni ìlọ́po ní mo fi san fún ẹ ó wá jẹ́ kọ̀ǹtírà láàrin àtàràlù màlẹ́kà tí ń pààyàn àti ilẹ̀ gbogbo ẹ̀dá tó bá kú lẹ́ni ilẹ̀ náà ni wọ́n lọ àdéhùn tí wọ́n jọ ṣe nìyẹn ẹnìkan ò ní kú kí wọ́n gbé lọ òkè gbogbo ẹ̀dá tó bá ti kú lé ilẹ̀ ayé yìí abẹ́ ilẹ̀ náà ní lọ lálùkùránì fi sọ fún wa pé minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra atara lẹ̀ láti dáyín èyí ilẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ ṣe mí tẹ́ bá ṣe ìgbésí ayé títí abẹ́ ilẹ̀ náà lẹ́ padà sí kí wọ́n ní fáàrí ẹnì kọ̀ọ̀kan wa jàmáà tí a bá mọ̀ pé inú ilẹ̀ náà ló ti dá wa ibẹ̀ náà la fẹ́ padà sí kí wọ́n ní fáàrí èmi kí ní fáàrí tiẹ̀ náà lérí ilẹ̀ ẹ dákun torí ti Ọlọ́run gbogbo wọn kìíní à ń pera wa sá ohun tí gbogbo wa náà mọ̀ ni ṣùgbọ́n fazakir fa inna zikra tanfa'ul mu'minin a máa ṣe ìrántí fúnra wa ìrántí tá a bá ṣe fúnra wa ni ó máa jẹ́ ìtanijí fún ẹnì kọ̀ọ̀kan wa gbogbo eléyìí náà ti sọ Ọlọ́run jẹ́ kí a bá níbi tó gbé lérè Ọlọ́run ṣe wa ní ẹni tí ó máa gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì máa mú un lò wala hayyu àti qayyum Ọlọ́run wala la ilaha illallah àfidí àsìkò yìí àfi tọrọ fún Ọlọ́run àti ọlọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ọba tó ní kárí ọdún ilé ayé ọba tó ní kárí ṣe ń rọrùn ẹ̀mí tí ń bọ̀ Ọlọ́run jẹ́ ó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa gbogbo ohun tá tọrọ Ọlọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa wala hayyu àti qayyum Ọlọ́run ọdọọdún náà ni ó máa dùn ẹjá gbà ń pé ọdún yìí bá àtẹ̀ pẹran bí a ṣe pa lẹ́sìn ẹjá gbà ń pé ẹ̀mí bá ti wà ìrètí sí ń bẹ ó ṣe é ṣe kọ́dún tí ń bọ̀
kó tún dùjọ ọdún ìgbà iná lọ. Gbogbo ìgbà tẹ́dá bá ti wà ó gbọ́dọ̀ máa dú ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́dá bá ti wà ó gbọ́dọ̀ máa dú ọpẹ́. Kí là ń pè ní ọdún kó láti bá wa láyé ká dúpẹ́ fọ́lọ́run, ọdún bùṣe. Gbogbo èyí tó kù àfikún ni yóò wá bá wa láyé, mo gbọ́dọ̀ oúnjẹ kí n ṣe, mo gbọ́dọ̀ ṣe gbá, mo gbọ́dọ̀ ṣàwo. Àwọn èèyàn ní bùkátà lọ́dọ̀, wọ́n lówó lọ́dọ̀, wọ́n ní ohun tó lè fi ṣe oúnjẹ ṣùgbọ́n kò sálàáfíà. Kí wọ́n láǹfààní ohun tí wọ́n ní? Wọ́n ní owó tó lè fi rẹ ẹran kí wọ́n pín, wọ́n ní owó tó lè fi ṣe oúnjẹ fáwọn èèyàn káwọn èèyàn jẹun ṣùgbọ́n kò sálàáfíà dépò wọn tọ́ ọba kò wọ́n yọ owó jáde. Àwa alálàáfíà, àwa lówó lọ́wọ́. Ta ló yẹ kó mọ dúpẹ́ nú àwọn méjèèjì? Ẹ̀rí gbogbo orí tẹ́lọ̀ máa ṣe fẹ́ dà, a gbọ́dọ̀ máa dú ọpẹ́ fún Ọlọ́run bá ní. Ọlọ́run máa jẹ́ àdúpẹ́ tó láṣì. La ilaha illallah. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n lọ sí ìdánwò tí wọ́n kọjá, Ọlọ́run bá fi àlùbáríkà sí. Gbogbo àwọn tí wọ́n kọjá àti bára wa sọ̀rọ̀ lérí ẹ̀, ẹ má yẹ̀yẹ́ àwọn ọmọ yìí. Àwọn ọmọ tí wọ́n kọjá yìí, ẹ má yẹ̀yẹ́ wọn. Àwọn náà lọ dánwò kí wọ́n lè fi kọjá ni. Ṣùgbọ́n lillahil kamal, Ọlọ́run lọ́ba nìkan tó pé, Ọlọ́run lọ́ba tí ó kọrin yé ìwé ẹ̀dá tí kò ní sí àṣàdànù kan bẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀dá dámà ọmọ ó máa rò pé òun ṣiṣẹ́, ṣùgbọ́n ìjọ tí èsì ó bá jáde yóò mọ̀ ní pé orúkọ tó ń wò jáde kò sí ṣíṣe kò sáìṣe. Àgbà fọ́lọ́hun náà ni ẹni ìdánwò tó fi jù ìdánwò lọ, òun náà ni bayna nas wa bayna Allah, òun náà ni láàrin àwọn ẹ̀dá dámà àti Ọlọ́run. Ní Ọlọ́run ti sọ fún wa pé òun ó ṣe ìdánwò fẹ́nìkan ọ̀kan wa tẹ́nìkan ò ní èṣùwé, ẹ̀zàmẹ́ Ọlọ́run ẹnìkan ò fẹ́ èṣùwé. Ó ní liyabluwakum ayyukum ahsanu amala wa huwal azizul ghafur. Ó ní ní ìṣèdánwò fún yín, tí n bá ṣèdánwò náà fún yín láàrin mímọ̀ mi àti àìní mímọ̀, mi padà ṣèdánwò kan fún yín láàrin méjèèjì. Tí n bá ṣèdánwò náà fún yín, kò sí ẹnìkan ní tí ẹ̀ ní padà yege níbi ìdánwò, gbogbo wa náà láyege, òun náà ní ikú. Ẹ rí i pé ìdánwò tí ń bẹ láyé ń bí, á lọ ẹ̀zàmẹ́, á ṣe kinní kan, gbogbo ẹ̀ náà ta ayé ń bí náà ni. Ṣùgbọ́n tàlẹ̀ kìámà, tá a bá lọ ẹ̀yọ̀ kan náà àfẹ́ lọ lẹ́ẹ̀mejì. Èyàn ní kẹjá tọ́jú jù, ẹ mọ̀ fi sọ̀rọ̀ fún àwọn ọmọ. Olọ́lọ́dún yìí kò bọ́ sí, a mọ̀ bẹ̀ lọ́wọ́ ọdún tí ń bọ̀, Ọlọ́run ṣe yóò bọ́ sí. Kódà ìwọ ló ṣe kò kíní, ìwọ ló ṣe báyìí, ohun tó dáa tó yẹ ká mọ̀ sọ fún àwọn ọmọ nìyẹn. Ọlọ́run kó kọ́ wa ní kókó àwọn ọmọ ṣe. Gbogbo àwọn ọmọ náà Ọlọ́run kó bá fún àwọn ọmọ náà fi dùn wá nú, má fún àwọn ọmọ náà bà wá nú jẹ́. Wala hayyu àti qayyum Ọlọ́run, wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. Qumu ila salatikum yarhamni wa yarhamkumullah. يا حبيبي يا نبي الله. gbogbo àṣẹ kanáà la káwọn rẹra wa lẹ tábà ti rẹra wa lẹ Ọlọ́run ló gbọ́ ẹgbẹ́ ìṣàgbéga wa ẹ tí ò bá rẹrẹ lẹ́sẹ̀ yóò tẹ̀ èyí ni tí wọ́n fi fún wa nílò sọ wọ́n fi kọ́ wa lọ́gbọ́n ẹ tí bá ń ṣe kàlùkàlù tẹ́lẹ̀ tí ń bùgà ó gbọ́dọ̀ rẹrẹ nílẹ̀ kó ṣe rẹ̀ ní kékeré Ọlọ́run máa ń ṣàgbéga ẹ̀ àyàkó àpapọ̀ máa ń ṣàgbéga rẹ̀. D'abord les remerciements à Allah subhanahu wa ta'ala qui nous a permis de faire la prière de vendredi d'aujourd'hui. Et pour le sermon d'aujourd'hui, alhamdulillah, ce qui revient à tout un chacun de retenir, c'est que qu'une personne soit plus âgée ou inférieure ou égale à toi, il est important que tu le respectes. Parce que par ce respect-là, tu peux acquérir un certain nombre de choses que toi-même tu ne saurais dire avec la bouche. Donc que Dieu nous permette, Inch'Allah, d'avoir ce qu'on appelle le tawadun. Assalamu alaikum. Merci. والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. kí Ọlọ́run wá sí Ọlọ́run wá fi ògo fún Ọlọ́run ìkí àti ìkọ́ bàbá nàbí àwa dúpẹ́ fún Ọlọ́run tí ó fún wa ní jímọ̀ àti tẹ̀lé yìí náà kí Ọlọ́run mọ́tẹ̀ gbà ní ìbádà fẹ́ni kọ̀ọ̀kan wa látara wójúbà tí agbọ́lé ní òun náà ní wípé kí èèyàn kó máa rẹra rẹ̀ lẹ̀ kí èèyàn má ṣe gbéraga gbogbo ẹni tó bá rí máa rẹra rẹ̀ lẹ̀ jẹ́ kí wọn náà kó lè wá wà fún wọn náà àmọ́ gbogbo ẹni tó bá ń ṣe gbéraga láyé kò ní rí ọ̀nà àbáyọ lórí tí ó bá fẹ́ ṣe àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala Ọlọ́run ọba kò fún wa ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run ọba kò ṣàánú wa gbogbo bàtà gbọ́lé ní Ọlọ́run ọba sí ní bàtà kò ní ìdáyé wa àwọn wa ilẹ̀ tó bá wọn bá ti fún ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run tó bá wa ṣàlékún rẹ̀ gbogbo wa tá àti ìníwà rẹ̀ lẹ́yìn lọ́wọ́ Ọlọ́run ọba dàpọ̀ Ọlọ́run sẹ́kọ̀ọ́ wa ní ìmánì tá a fi níwà rẹ̀ lẹ́yìn
barka Allah nabi lọ́dọ̀ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin صل وسلم دائما